ayẹta ìbọn àti tábọ oníbàwà lọkùnrin lóbìnrin confam 100% ni ọlọ́run ní jẹ́ ká rí àsìta ìbọn. Agbára Tápá TV náà ni ẹ má bá wa gbìyànjú àti má bá wa ṣẹ́ láìkì ẹ má bá wa sọ̀scribe sórí channel Agbára Tápá TV lórí YouTube. Kí la fi lọ wá? Kọ́ ta fi lọ wá ọ̀pọ̀ nítorí pé kò sí ibi tí ìbọn ò lè gbà, ọmọ rẹ̀ kan ò dẹ̀ sí nínú ìbọn. Ṣòtìyé kí la fi lọ wá? Ẹ jẹ́ ká lọ wá ẹyin pẹ́pẹ́ yẹn kan. Tàbátí wọ ẹyin pẹ́pẹ́ yẹn, ẹ jẹ́ ká fi sínú àpẹ̀. Tàbátí wá fi síbẹ̀ tán, ẹ jẹ́ ká lọ wá odidi atare kan. Odidi atare yìí, ẹ jẹ́ ká yín gbogbo ọmọ inú ẹ̀. Ẹ má fẹ́ ìdọ̀tí tó wà nínú ẹ̀, ẹ da gbogbo ọmọ atare yìí, ẹ ju epo ẹnu, ẹ dá sí orí ẹyin yìí. Ẹ wá lọ wá ewé ẹyin olobe tó jẹ́ tútù, òòjọ́. Ewé ẹyin olobe yìí, ẹ jẹ́ ká rọra kó le lórí, ẹ jẹ́ ká jò. Ẹ má jẹ́ kí ewé yìí ó pọ̀ náà, níwọ̀nba náà ni. Bí ẹ̀kún wọ́ tító, ẹ jẹ́ ká dá yín lórí ká jò. Tá a bá ti ṣe bẹ́ẹ̀ tán, ká fi sí gbẹ́rẹ́, ká lọ. Ní jẹ́ kí ìdí rẹ̀ kanlẹ̀. Tó ti bẹ́ẹ̀ yẹn, á lọ yókùn náà. Nínú kòkó yẹn náà la ti máa lọ. Ẹ jẹ́ ká wá dá sínú pépà kékeré kan. Kò jù bẹ́ẹ̀ lọ, tó bá ti di alẹ́, ẹni tá a fẹ́ ṣiṣẹ́ yìí fún yóò dúró lórí àpótí tàbí lórí ọlọ tàbí lórí odó. Àwa wà sí gbẹ́rẹ́ yẹn fún nínú, fi sí gbẹ́rẹ́ yípo inú. Tó ti bẹ́ẹ̀ yẹn, wọ́n á fẹ́ bòye ra, ẹ máa fẹ́ bòye bá ara. Ibẹ̀ náà ni yóò dúró sí tí ò fi fi ẹbu tó kù, a máa fi fọ́ ẹ̀kọ́ òdìdí kan mu. Tó ti bẹ́ẹ̀ yẹn, ẹni tí làákàyọ̀ bá takò, kò ní máa sọ pé léyìí takẹ̀ sí. Tó ti ọlọ́run jẹ́ ọba wa lára mu. Kò jù bẹ́ẹ̀ lọ, ó confam 100% ni. Ọlọ́run ní jẹ́ kí ìbọn ó bá wa. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100224521. Agbára Tápá TV náà ni ẹ má gbàgbé àti máa bá wa like and share and comment. Ọlọ́run ó comment dáadáa sínú ayé ẹ̀ nìkan. Asalaamu alaikum.